àwọn Yorùbá kan ló sọ wípé àgbẹ̀ tó jẹ tán tó mu tán tó wá fọ́ akèrèǹgbè wọ́n ló gbàgbé òǹgbẹ ọ̀la ni. àgbẹ̀ tó jẹ tán tó mu tán tó wá fọ́ akèrèǹgbè Yorùbá ní ó gbàgbé òǹgbẹ ọ̀la ni. Yorùbá máa ń lo òwe yìí nígbà tí wọ́n bá rí ènìyàn tó fẹ́ ya fibi sólóore. Nígbà tí èèyàn wúlò fún un tó ń gbèrú ẹnìyẹn gẹ̀gẹ̀, ṣùgbọ́n nígbà tó rò wípé àǹfààní ti tán tàbí pé nǹkan tí ó fẹ́ gbà lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀ tí ó ti gbà á tán, tó wá rò pé bóyá irú ẹni bẹ́ẹ̀ ò wúlò mọ́. Yorùbá wọn rò pé láàmọ̀rin àgbẹ̀ jẹun tán ó mu tán ó wá fọ́ akèrègbè ó gbàgbé òǹgbẹ ọ̀la. ìyẹn ni wípé má rò wípé ẹni tí ò wúlò fún ọ lónìí kò lè wúlò fún ọ lọ́la, tàbí wípé ohun tí o fẹ́ gbà náà lọ ti gbà òun kò lè wúlò mọ́. ara èèyàn lóore wà. bẹ́ẹ̀ ni ẹni nígbà tó ti jàǹfààní èèyàn tán lónìí, má rò wípé kò lè wúlò mọ́ fún ọ lọ́la. má ya fibi sólóore tí Yorùbá ń sọ nù. wọ́n á máa lo òwe yìí nígbà tí wọ́n bá rí i pé ènìyàn ya afibisólóore, tí èèyàn ya ọ̀dẹ̀ ayírádà tí ò mọ̀ọ́re. wọ́n á ní pé àgbẹ̀ jẹun tán ó mu tán ó wá fọ́ akèrègbè. kí ló ń pè ní akèrègbè? irúfẹ́ èso kan tí wọ́n fi ń rọ omi láyé àtijọ́, tí wọ́n fi ń pọn omi lódò. kó lè tètè yé wa, òun ni wọ́n máa fi ń rọ ẹmu. òní Yorùbá máa fi ń rọ ẹmu sí. pẹ̀lú àwọn agbègbè kan wọn a máa fi pọn omi ní odò. nígbà tí èèyàn bá wá gbé akèrègbè tá a fi pọn omi tó wúlò fún wa, tá a mu omi bẹ́ẹ̀ tán tọ́kàn wa balẹ̀, tá a wá fọ́ ru akèrègbè bẹ́ẹ̀ dànù. tó bá dijọ́ míì tá a bá fẹ́ mu omi, kí la fi pọn mi? Yorùbá fi ń sọ wípé àgbẹ̀ jẹun tán ó mu tán ó fọ́ akèrègbè ó gbàgbé òǹgbẹ ọ̀la. Yorùbá ní pé òjò nìkan kọ́ nílé ní wáhéré, òòrùn máa ń léyàn wọ̀ nígbà míì, kódà ibi a máa lé ní wáhéré pẹ̀lú. tó o bá ti wá ṣùṣàgà lónìí, tó o bá ti fi ìwà ìmoore san oore lónìí, tó bá dọ̀la kí ni? tàbí tó bá dọ̀la bó o ló ṣe roore mí gbà. téèyàn bá ṣe ọ́ lóore, má fi ibi sú. Ọlọ́run ọba gan-an ó fẹ́ ká jẹ́ni tó mọ̀ọ́re. ó béèrè ọpẹ́ là á fi dúpẹ́ oore. ẹ mọ̀jà ya fibi sólóore. nígbà tí wọ́n ṣe wá lóore tán, àwa pa wọ́n tì, a rò pé wọ́n já mọ́ nǹkan kan. Ọlọ́run nìkan ló mọ̀ la. nítorí náà ní gbogbo ìgbà tó bá ń wá sí ọ lọ́kàn láti ya fibi sólóore, máa rántí wípé àgbẹ̀ tó jẹun tán tó mu tán tó wá fọ́ akèrègbè ó gbàgbé òǹgbẹ ọ̀la. ọba mi Èdùmàrè kò ní jẹ́ kí èmi àti yín ó bọ́ ọwọ́ o, a ò sì ní bọ́ há láṣẹ Èdùmàrè. ẹ jẹ́ ká jẹ́ ẹni tí ó mọ̀ọ́re. nígbà gbogbo Akínọlá Ọlámídé lèmi jẹ́, bàbá mi ló ń jẹ́ Abíóyè. ire o. Please subscribe.